Síkírá sọ pé ọkọ lọkọ mi, ọkọ lọkọ mi, ọkọ mi máa ń ṣọkọ olóṣì o, ọkọ lọkọ mi máa ń ṣọkọ olùyà o, ọkọ lọkọ mi. Ìbálòdé tó ní o, mo ṣèbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà olùdàdà tó dá wá sí dọjọ́ òní, mo ṣèbà rẹ. Bówẹ̀ mọ́ kó jíire lòpó ilé o, bó bá fẹ́ màjò kó jíire ní sàárẹ̀, bí ìwọ ọpẹ́ olúwa Gabriel ọ̀kan láwọn bá ti jíire àbùṣebùṣe, òkú ayọ̀, òkú ọdún, òkú ìyèdún, ọmọ olútọ́lá ní Imasayi, òkú àṣeyẹ, bàbá Tinúkẹ́, bàbá Bísọ́dún onírìhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ nínú ọdún tuntun. Ọpẹ́ olúwa ojú rẹ tó rọ́dún òní á rí mí sí lágbára ọlọ́run ọba. Orógbó ló ní kó máa gbó, obì ló ní kó òbí kú dànù dandan, wàá gbó wàá tọ́, wàá fọwọ́ parí wàá sì tún fèrègì jòbì lágbára ọlọ́run ọba. Ire ló ní orí rẹ, àfire ní lọ́jọ́ ayé rẹ gbogbo. Bó wo wájú oríire, bó wo ẹ̀yìn oríire, bó wo ọ̀tún oríire, bó wo sí ire ní lọ́jọ́ ayé rẹ gbogbo. Gabriel ọ̀kan làwọn ọmọ oníṣíbí ilé rẹ ò ní dín, àwọn ilé rẹ ò ní fọ́ pòrògbòdò, ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Oyin mọ́dún rẹ̀ nínú afárá, èkó ló mọ tirẹ̀ nínú àpà, ìwà mọ tirẹ̀ sówó, wàá mọ tirẹ̀ sọ́lá, wàá mọ tirẹ̀ sayọ̀ lágbára ọlọ́run ọba. Èmi ò dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tòní o. Tèmítọ́pẹ́ Síkírátù Onígà ló ní kí n máa bá òun kí ọ nígbè èjègbèjọ. Ó lájẹ́ ìgbé òní lọ́jọ́ ìbí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ọkọ mi, ayọ̀ mi, ìdùnnú mi, àdúrótini lọ́jọ́ ògúnlé. Gabriel ó ní ìwọ lè jìká mi tí ó jẹ́ káṣọ ó jábọ́ lọ́rùn mi. The way you've always been there when I need you, baby. Ìfẹ́ mi, olúwa ló fi ẹ́ sáyé mi, my love. Ó tún sọ pé ìfẹ́ wa dalẹ̀, ìfẹ́ wa dalẹ̀ ooo. Gabriel ìfẹ́ wa dalẹ̀, ìfẹ́ yín á dalẹ̀ ire. Ire látòkè wá, ìbùkún tí kìí ṣí lọ, ire tí ò ṣe gbọ̀n dànù, ìfẹ́ yín á dalẹ̀ ire. Tèmítọ́pẹ́ ní kí n bá òun kí ọ bí ológun ẹrú, ó ní kí n bá òun kí ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, ó ní kí n bá òun kí ọ bí ológun kẹ̀kẹ́ dénú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Óyá máa rè bòrò, máa wẹgbẹ́ oníkókóró, máa rè bòrò, máa wẹgbẹ́ oníkókóró. N ó rè Imasayi, n ó lọ gbàwé ẹ̀kọ́, máa rè bòrò, máa wẹgbẹ́ oníkókóró. Ọ̀kan làwọn ńlẹ́ ọmọ Imasayi, ọmọ ajá gidi àgbò, ìwọ lọmọ oúnjà lóko àdàbà ńlá, ọmọ àgbà òsí nílùú ìlú bàjẹ́, baálé ilé kú ilé dáhoro. Ọpẹ́ olúwa ọ̀kan làwọn, ìwọ lọmọ onílé àkọ́kẹ́rin lókè ìjòkó, ọmọ oko níyìn, ọmọ oko lọ́hùn, ọmọ onílé láàrin oko ni wọ́n poríkì bàbá tirẹ̀. Ìwọ lọmọ aṣàkàsírìkì adógun dúró nílé dàgbàlagbà, ọmọ oúnjà lóko àdàbà ńlá, ọmọ iṣẹ́ mo rán òun rọ́ra mi, ilé ọmọ mbàtà gìrìtà pampa, ọmọ àríbidó má ṣe, ajàgìdì àgbò má ṣe, ọmọ àjànàkú òtórùlú ẹnu lásán ni wọ́n fi ń gbé ní ga nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ òun ṣe ní ogún òrọ̀ kí, àgbẹ̀dẹ òrọ̀ bàtà, oníbàtà ń fojú dogun ẹni afẹ́ ní fojú dì ní, ilé ọmọ afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ tí ò jẹ́ nájà kàkó, kò tó jẹ́ kí nájà gìrì. Ọmọ alájà lájà ni wọ́n fi ń pálágbẹ̀dẹ ò lájà, bẹ́ẹ̀ kì í ṣe pálágbẹ̀dẹ yín ò lájà, ajá alágbẹ̀dẹ yín ò kúkú rè inú oko ni. Mẹ́bàgbò dúdú bọ̀lọ̀jọ̀ ni wọ́n fi ń bà sábàrí, ẹṣin funfun ni wọ́n fi ń bológun nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Bó bá dọjọ́ ìjà ẹ ránṣẹ́ pàṣábàrí, bó bá dọjọ́ eré ẹ ránṣẹ́ pòlógun. Orí ìran bàbá tirẹ̀ ní Imasayi ajagidi àgbò, ọmọ iṣẹ́ mo rán òun rọ́ra mi. Ọpẹ́ olúwa Gabriel, ìwọ ti ṣọdún òní náà, ìwọ tó ṣọdún
ọjọ́ òní ló tún ṣe mí sí nínú ọlá ńlá ẹ̀mí gígùn àti ìfàyàbalẹ̀ ọkàn. Wọ́n ní kí n kọrin fún ọ wípé happy birthday to you. Wọ́n ní many happy returns, for you are a jolly good fellow, for you are a jolly good fellow, for you are a jolly good fellow.